arákùnrin tẹramọ́ ṣe ìbẹ̀rẹ̀ iṣu níṣẹ́ olólùfẹ́ tẹjúmọ́. Yorùbá kíkà wa ti òní wá láti inú ìwé Ìrèké Oníbùdó láti ọwọ́ D.O. Fagunwa. Màá bẹ̀rẹ̀ sí ń kà láti ojú ewé 55 títí dé 59. Ṣùgbọ́n ní ọjọ́ kẹta mo dé ìlú abàmì kan. Nígbà tí mo wọ ìlú náà mo kò rí ẹyọ ẹnìkan ṣoṣo. Bẹ́ẹ̀ ni mo gbọ́ wọ́n sọ̀rọ̀ sí ara wọn. Mo ń gbúròó ẹsẹ̀ tí ó ń kọjá. Mo ń gbọ́ ibi ọjà tí wọ́n ń tà, ṣùgbọ́n kò rí ẹnikẹ́ni. Ibi tí mo ti ń rìn ká ìlú náà, mo rí ilé ńlá kan tí ó dàbí ààfin. Mo sì wọ ibẹ̀. Ìgbà tí mo dé inú ilé náà, mo bá ọkùnrin kan tí ó jókòó lórí ibi gíga kan tí wọ́n tẹ́ ìtẹ́ sí. Mo sì kí i. Ṣùgbọ́n bí ó ti ń fẹ́ dá mi lóhùn, omi ló ń bọ́ lójú rẹ̀, ó ń sọkún. Nígbà tí ó sì nu ojú náà, ó dáhùn, ó ní, "Ọmọ ènìyàn, ìlú òkú ni ìwọ wà yìí. Ìrẹ̀wẹ̀sì ni orúkọ ìlú yìí. Èmi sì ni ọba ibẹ̀, orúkọ ẹni tí ń jẹ́ Ìlẹ̀pa. Ọ̀kan nínú àwọn ẹ̀dá òde ọ̀run ni mí, ṣùgbọ́n nígbà tí àwọn ènìyàn ti hu ìwà àbòsí sí Olódùmarè ní ìṣáájú, tí ó ti di pé ayé di àfọwọ́bà fi sílẹ̀ fún wọn, ni Olódùmarè ti fi mí sí ìlú ìrẹ̀wẹ̀sì yìí láti máa ṣe ìtọ́jú àwọn òkú tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ fi ayé sílẹ̀ tí ó ń bọ̀ ní ọ̀run. Wọn kò gbọdọ̀ gbé ju ọjọ́ 3 ní ilẹ̀ yìí kí ó tó di pé wọ́n lọ. Ṣùgbọ́n ẹ̀dá oníròbìnújẹ́ ni mo jẹ́. Inú mi kì í dùn nítorí gbogbo igbe tí àwọn aráyé bá ń ké nígbà tí ọ̀fọ̀ bá ṣẹ̀, etí mi ló ń lọ. Kò sì sí ọjọ́ tí wọn kò ní wá bá mi ní ìlú yìí. Mo wà nínú àìsinmi. Mo ń gba ọ̀kẹ́ àìmọye àlejò ní wákàtí kan lójoojúmọ́. Ìgbésí ayé ọmọ ènìyàn kún fún ìbànújẹ́. Ó kún fún tẹ̀mbẹ̀lẹ̀kún, bìlísì àti wàhálà. Ọ̀kẹ́ àìmọye ọ̀nà ni Olódùmarè lè gbà fi mú ọmọ ènìyàn ní òde ayé. Ikú, ọmọ, owó, àìbalẹ̀ ọkàn, gbogbo ìwọ̀nyí ni Ẹlẹ́dàá lè lò láti fi bá ènìyàn wí. Kò sí ìgbà tí mo bá ronú nípa ayé àwọn ọmọ ènìyàn tí inú mi kì í bàjẹ́. Ṣùgbọ́n nígbà tí mo bá tún rò lọ́nà kan, inú mi á dùn nítorí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní mìíràn ń bẹ ní òde ayé. Oòrùn àti òṣùpá, ìràwọ̀ àti àwọn ẹ̀dá alààyè gbogbo, ẹja inú òkun àti ẹyẹ ojú ọ̀run, ewéko orí ilẹ̀ àti àwọn kòkòrò kéékèèké, omi ṣíṣàn àti àwọn òkúta gbogbo, kòtò àti pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ìwọ̀nyí jẹ́ nǹkan rere òde ayé. Nínú gbogbo àwọn ẹ̀dá tí Ẹlẹ́dàá sì dá sí inú ayé, kò sí èyí tí ipò rẹ̀ tó ti ènìyàn. Olódùmarè fẹ́ràn ọmọ ènìyàn. Àyànfẹ́ ni ènìyàn jẹ́ fún un. Àti nǹkan tí ń bẹ ní òfurufú àti ti inú omi àti ti ìsàlẹ̀ ilẹ̀, ìlò ènìyàn ni wọ́n wà fún. Ènìyàn sì tún fi gbogbo ọgbọ́n tí ń bẹ nínú agbárí rẹ̀ ta gbogbo ẹ̀dá ìyókù yọ. Ibi tí ìwọ sì wà lénìí yìí, àǹfààní rẹ̀ náà tún wà. Ó sì tún ní ìbànújẹ́ rẹ̀ pẹ̀lú. Ibùgbé òkú ni. Ibẹ̀ ni àwọn òkú ti máa ń múra àti lọ sí òde ọ̀run. Ibi ìsinmi ni. Kò sí ariwo, kò sí ìbẹ̀rù, ṣùgbọ́n kì í ṣe ibùgbé àwọn alààyè. Nítorí náà o kò gbọdọ̀ sùn ní ilẹ̀ yìí mọ́jú òní. O kò sì gbọdọ̀ jẹun ní ilé ẹnikẹ́ni nítorí ẹ̀mí alààyè ń bẹ lára rẹ̀. Báyìí ni ọba ìlú yìí sọ. Ìlẹ̀pa, ọba ìlú òkú. Nígbà tí ó sì dákẹ́, mo béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó lè mú mi yí ìlú náà ká tàbí kí ó fi àwọn nǹkan abàmì díẹ̀ hàn mí sí i. Bí mo ti wí báyìí tán, ó fọn fèrè kan. Mo sì rí ogunlọ́gọ̀ ẹsẹ̀ tí ó ń rìn bọ̀ lọ́dọ̀ rẹ̀. Ẹsẹ̀ ènìyàn ni àwọn ẹsẹ̀ náà, ṣùgbọ́n n kò rí òkè ara wọn. Ìdí wọn dé ìsàlẹ̀ ni mo rí mọ́. Lẹ́yìn náà, mo rí ó ránṣẹ́ kan. Mo sì rí ọwọ́ tí ó ń na nǹkan sí i, ṣùgbọ́n n kò rí ìyókù ara. Lẹ́yìn náà, ó mú mi wọ ìyàrá kan lọ. Nígbà tí mo dé ọ̀hún, ó fi dígí ńlá kan hàn mí. Ó ní kí n máa wò ó. Mo sì bẹ̀rẹ̀ sí í wò ó. Mo rí ogunlọ́gọ̀ ènìyàn tí wọ́n ń tò lẹ́sẹẹsẹ tí wọ́n ń kọjá òkè odò kan. Bí wọ́n bá ti máa gòkè, wọ́n á bu díẹ̀ mu nínú odò náà. Bí wọ́n bá sì ti ṣe bẹ́ẹ̀, n kò ní rí gbogbo ara wọn mọ́. Nígbà tí mo wò díẹ̀, ó dá mi lóhùn, ó ní, "Òkú ni ìwọ ń wò wọ́n ni. Wọn kì í ṣe ẹni ayé mọ́. Wọ́n ti bu omi ọ̀run mu." Lẹ́yìn náà, ó wá mú mi lọ sí ibi òkúta kan. Nígbà tí a dé ibẹ̀, ó pàtẹ́wọ́. Mo sì bẹ̀rẹ̀ sí í gbọ́ gìrìgìrì ẹsẹ̀ ní etí òkúta. Lẹ́yìn náà, ó kọjú sí mi, ó ní, "Eléyìí ni òkúta ìṣirò. Ibẹ̀ ni àwọn aráyé ti máa ń ṣírò ohun tí ó pa wọ́n." Nígbà tí ó ṣe mọ́,
nígbà tí ó ṣe mo rí i ó kọjú sí òkúta yìí bí ẹni pé ó ń sọ̀rọ̀ sí ẹnìkan. Ó ní kí ló pa ọ́? Lẹ́sẹ̀ kan náà ni mo sì ń gbọ́ tí olúwa rẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Ó ní ọmọdé ni mí ni mo kúrò láyé. Ìyá mi ni ó ń gbé epo gbígbóná lọ́wọ́ tí ó ń sáré ti inú ilé bọ̀ tí ó pàdé mi láìròtẹ́lẹ̀ tí epo náà sì dà lé mi lórí. Lẹ́yìn èyí ó tún béèrè lọ́wọ́ ẹnì kejì kí ló pa ọ́? Òun náà sì sọ̀rọ̀. Ó ní ọmọdé ni mí tí mo kúrò láyé. Ìyá mi ló fi mí sílẹ̀ tí mò ń sáré kiri ojú ọ̀nà mọ́tò, òun ni mọ́tò bá tẹ̀ mí pa. Ó tún béèrè lọ́wọ́ ẹ̀kẹta, òun náà tún dáhùn. Ó ní ọmọdé ni mí tí mo kúrò nínú ayé. Ṣé ni ìyá mi gbé mi gun pẹ̀tẹ́ẹ̀sì tí ó wá sí ìsàlẹ̀ tí mo yọjú lókè tí mo ṣubú. Ó tún béèrè lọ́wọ́ ẹ̀kẹrin, onítọ̀hún náà sì tún dáhùn. Ó ní ọmọdé ni mí tí mo kúrò nínú ayé. Ìgbà tí òtútù mú ni ìyá mi kò fi aṣọ wọ̀ mí. Ibẹ̀ ni mo ti mú àmọ̀dí tí ó pa mí. Ó tún béèrè lọ́wọ́ ẹnì karùn-ún, òun náà sì fèsì. Ó ní ọmọdé ni mo jẹ́ tí mo fi kúrò nínú ayé. Etí odò kíkún ni ìyá mi gbé mi lọ tí ó kúrò níbẹ̀ tí mo fà lọ sí ibi omi náà tí mo sì kú sí. Ó tún béèrè lọ́wọ́ ẹnì kẹfà, òun náà sì fèsì. Ó ní ọmọdé ni mo jẹ́ tí mo fi kúrò nínú ayé. Bàbá mi fẹ́ràn owó ju ọmọ lọ. Nígbà tí inú ń run mí tí wọ́n ní kí ó ra oògùn sí kò rà títí inú náà fi le tí ó fi pa mí. Ó tún béèrè lọ́wọ́ ìkeje, òun náà sì tún dáhùn báyìí. Ó ní ọmọdé ni mo jẹ́ tí mo kúrò nínú ayé. Jẹ̀díjẹ̀dí ló pa mí. Bàbá àti ìyá mi kò tọ́jú rẹ̀ lákòókò. Ẹnì kẹjọ tún dáhùn. Ó ní ọmọdé ni mí tí mo kúrò nínú ayé. Èmi ló fi ọwọ́ ara mi ṣe ara mi. Mo gun igi, mo já sílẹ̀, egungun ẹ̀yìn mi dá. Ẹnì kẹsàn sì tún fèsì. Ó ní ọmọdé ni mí tí mo kúrò nínú ayé. Mo jẹ́ ọmọ líle. Àwọn ẹgbẹ́ mi sì sọ mí ní òkúta ní agbárí, orí mi sì fọ́. Ẹnì kẹwàá tún dáhùn. Ó ní ọmọdé ni mo jẹ́ tí mo kúrò nínú ayé. Ṣé ni mò ń yọjú sínú kànga tí mo já sí. Báyìí ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń sọ. Wọ́n ń sọ ikú tí ó pa wọ́n. Ọmọdé sì ni gbogbo àwọn tí ó sọ̀rọ̀. Lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ tán, ilẹ̀pa ọba ìlú òkú wọ̀nyí sọ̀rọ̀ fún mi. Ó ní kíyèsí àwọn ọ̀rọ̀ tí ìwọ gbọ́ wọn ni. O kò rí wípé nǹkan kékeré lójú àwọn ènìyàn ló ń mú ikú ogunlọ́gọ̀ àwọn ọmọdé wá. Àwọn ọkùnrin mìíràn wà ní òde ayé tí wọ́n fẹ́ràn owó ju ilé, tí wọ́n fẹ́ ju ọ̀nà, tí wọ́n fẹ́ ju ẹlẹ́dàá wọn lọ. Àwọn wọn ni kò ń lè mú owó oúnjẹ lásán fún ọmọ wọn. Wọn kò sì jẹ́ bìkítà fún àìsàn ọmọ wọn pẹ̀lú. Bẹ́ẹ̀ ni àwọn aláfara obìnrin kò ní ṣàì má fi ìka àbámọ̀ bọ ẹnu nípa àwọn ọmọ wọn. Nígbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀, mo fún un lésì. Mo wí pé kábíyèsí ọ̀gbẹ́ni ìlépa ọba ìlú òkú, mo yọ̀ púpọ̀ láti rí ọ. N kò gbúrò rẹ rí, ẹnikẹ́ni kò sì sọ ìtàn rẹ fún mi rí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ rẹ púpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí o fi hàn mí lónìí àti ọgbọ́n tí o kọ́ mi. Lóòótọ́ ó yẹ kí ọmọ ènìyàn máa ṣe àkíyèsí ara rẹ̀. Ṣùgbọ́n àwọn mìíràn wà ní òde ayé tí wọ́n ní ojú tí wọn kò fi ríran, tí wọn kò kí ń ṣe àkíyèsí nǹkan kékeré. Àwọn wọn ní mú kí ìjàmbá ṣe ọmọ. N kò ní gbàgbé rẹ àti oore gbogbo tí o ṣe fún mi lónìí, ìwọ ọ̀gbẹ́ni ìlépa. Nítorí nígbà tí mo dé yìí, ìlú rẹ kò yé mi. Síbẹ̀síbẹ̀ náà pẹ̀lú, mo sì ní nǹkan láti bẹ̀ ọ́. Èmi tí mo gbé ara ènìyàn wá sí ìlú àwọn òkú kò lè ṣàì má bẹ̀rù ara mi. Jọ̀wọ́ má ṣàì wí fún mi ọ̀nà tí n ó gbà tí n kò fi ní kọlu àwọn òkú wọ̀nyí. Nítorí n kò rí wọn, àwọn nìkan ló rí mi. Ìgbà tí o bá sì kọ́ mi ní ọ̀nà èyí nìtàn, jọ̀wọ́ má ṣàì fún mi ní ọ̀nà tí n ó gbà tí n ó fi dé ìlú tí orúkọ rẹ̀ ń jẹ́ Èrò Ẹ̀yìn. Nítorí ibẹ̀ ni mo múra àti lọ láti ilé. Ṣe ìwọ̀nyí fún mi ọ̀gbẹ́ni ìlépa. Olódùmarè yóò ṣe ayé rẹ ní rere. Nígbà tí mo wí báyìí tán, ó ní ìwọ ọmọ ènìyàn, ìbá ṣe pé o béèrè ìmọ̀ràn lọ́wọ́ mi nípa ìlú Èrò Ẹ̀yìn ni, èmi ìbá wí fún ọ kí o má lọ. Ìlú ikú ni, ìlú àrùn ni, ìlú wàhálà ni, ìlú àìgbádùn ni, ìlú ẹkún, ìlú òṣè. Ṣùgbọ́n bí o bá fẹ́ lọ dandan, wọn ó fi ọ̀nà ibẹ̀ hàn ọ́. Wo iwájú rẹ ní ìsàlẹ̀. Ní ọ̀kánkán ibi tí ìrókò ńlá wà ní, ọ̀nà ìlú Èrò Ẹ̀yìn ni, ibẹ̀ ni kí o máa bá lọ. Nípa àwọn òkú wọ̀nyí, jẹ́ kí n ṣe agbára kan fún wọn, kí o bá lè rí wọn. Gba èso obì yìí. Ìgbàkígbà tí o bá ti fi sí ẹ̀rẹ̀kẹ́, má ṣe jẹ ẹ́ o. Gbangba ni ìwọ ó máa rí wọn. Obì kejì tí n ó fún ọ, ó jẹ́ nǹkan àǹfààní fún ìwọ pàápàá. Bí o bá ti fi sí ẹnu, ẹnikẹ́ni kò lè rí ọ ní òde ayé yìí, àfẹ́ẹ̀rí ni. Bẹ́ẹ̀ ni ó fún mi ní obì méjì yìí.
ìgbà tí mo sì fi ọ̀kan nínú wọn sí ẹnu lóòótọ́ gbogbo àwọn òkú wọn ni mo rí ṣùgbọ́n n kò mọ ẹnikẹ́ni nínú wọn gbogbo wọn kọjá mi wọn kò tilẹ̀ ṣe bí ẹni pé wọ́n rí mi. Nígbà tí mo ti gba obì yìí tán ni mo ti kí ilẹ̀ pa mo sì wí fún un pé bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí ó sọ nípa èrò ẹ̀yìn burú tó bẹ́ẹ̀ síbẹ̀ mo fẹ́ lọ dé ìlú náà nítorí ibẹ̀ ni mo ti fi ọkàn mú láti ilé. Nǹkan tí ọkàn bá ti pinnu a máa ṣòro láti yí padà. Mo múra. Yìí kan ni àdàbẹ́ ni pé ènìyàn ò mọ̀ ọ́ ṣe rárá ṣùgbọ́n tí bàbá tó tí ìràwọ̀ ẹ̀dá ń tàn kò sẹ́ni tó lè dì ní lọ́nà. Fìdẹ̀ra fún wa ọba fìbùkún fún wa wá fi ṣe. Òpómúléró TV.